Nínú gbogbo ẹranko nínú igbó, ìjàpá gbà pé ọgbọ́n ju agbára lọ. Ó sì máa ń lo ọpọlọ rẹ̀ ní gbogbo ìgbà láti bọ́ lọ́wọ́ ìṣòro. Ohun tó ṣẹlẹ̀ nígbẹ̀yìn nínú ìtàn ìjàpá àti ọ̀ọ̀nì ó kà màmá. Orúkọ tèmi ni Ìyáàfin Títílọpẹ́ Fátódùn. Ẹ kú ìkàlẹ̀ o. Ní ìgbà àtijọ́, ìlú kan wà tí ó kún fún àwọn ọkùnrin àti obìnrin alágbára, ṣùgbọ́n púpọ̀ nínú wọn kò fẹ́ iṣẹ́ ṣe rárá. Àtíòro nìkan ni ẹni tí ó fẹ́ iṣẹ́ ṣe. Ó ń ṣiṣẹ́ takuntakun. Ìjàpá sì ni olórí àwọn ọ̀lẹ ìlú. Lẹ́yìn ìgbà díẹ̀, ìyàn ńlá dé sí ìlú. Ebi ń pa gbogbo ènìyàn àti ọba ìlú pàápàá. Ṣùgbọ́n Àtíòro àti ìdílé rẹ̀ ń jẹun dáadáa, ojú wọn sì ń dán. Ipò rere tí Àtíòro wà mú ìlara bá Ìjàpá. Ó rò pé ó ní bí ó bá jẹ́ iṣẹ́ ni èmi kò lè ṣe o, ṣùgbọ́n bí ó bá jẹ́ òògùn ni ó lò, mo ní láti mọ ìdí rẹ̀. Kí ni ká ti gbọ́ pé èmi Ìjàpá tí mo gbọ́n tó báyìí ebi wá ń pa mí. Ká má rí. Ní ọjọ́ kejì, Ìjàpá lọ sílé Àtíòro. Ó bá ilẹ̀kùn ní títìpa nítorí bí Àtíòro ti jẹun tó dára tán, ó ṣe fàájì pẹ̀lú ìyàwó àti àwọn ọmọ rẹ̀, ó sì sùn lọ. Èyí ni Ìjàpá fi bá ilẹ̀kùn ní títìpa. Inú bí Ìjàpá, kàkà kó fi ọwọ́ lu ilẹ̀kùn, ó sì bẹ̀rẹ̀ sí í fi ẹsẹ̀ lù ú. Àtíòro béèrè pé ta ni? Ìjàpá dáhùn pé èmi ni ọ̀rẹ́ rẹ. Àtíòro ṣí ilẹ̀kùn, ó sì bẹ̀rẹ̀ sí kí Ìjàpá ní kíkankíkan. Ó ní Ìjàpá tìrókù ọkọ̀ Yánníbo, ṣùgbọ́n Ìjàpá kò dáhùn. Ó ní ebi ń pa mí àti pé ara òun kò sì sí fún eré bí kò ṣe pé ọ̀rọ̀ pàtàkì ni òun bá wá. Ìjàpá béèrè pé nígbà tí gbogbo ìlú ń pariwo ebi, níbo ni ìwọ ti rí oúnjẹ àtiwọ́ àti mọ̀lẹ́bí rẹ ṣe lẹ̀ ń dán bí ìranú ṣúgà? Ìjàpá tún ní bí ó bá ṣe pé òògùn tàbí àṣírí gba kan bá wà níbẹ̀, òun ṣe tán láti ṣe é. Àtíòro kọ̀ láti fèsì ọ̀rọ̀ Ìjàpá. Nígbà tí ó pẹ́, Àtíòro ní ẹ̀rù rẹ̀ ń bà mí Ìjàpá. Ó ṣòro fi àṣírí hàn nítorí olófòfó ni ọ́. Ìjàpá ní lóòótọ́ ni. Irọ́ mẹ́ta ni mo ní, ṣùgbọ́n ní ọjọ́ kan mo fi ọ̀kan sí etí omi, ó yí bọ́ sínú omi, omi sì gbé lọ. Nígbà tí mò ń dáná, mo fi ọ̀kan sí orí àrò, ó jábọ́ sínú iná, iná sì jó. Ìjẹta oníjẹta ẹ̀ ni àwọn olè wá gbé irọ́ kan tó kù. Ṣó ti wá rí báyìí pé èmi ò ní irọ́ kankan tèmi fẹ́ pamọ́? Nígbà náà ni Àtíòro sọ pé igi ọ̀pẹ kan wà ní oko rẹ̀. Igi yìí ni ó máa ń fún òun ní oúnjẹ lọ́pọ̀lọpọ̀. Ó ní kí Ìjàpá wá ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kejì pé òun yóò gbé pọ̀n sẹ́yìn lọ. Ìjàpá padà lọ sílé pẹ̀lú ayọ̀. Kò sùn rárá ní alẹ́ ọjọ́ náà. Ìyàwó rẹ̀ béèrè ìdí tí kò fi sùn, ṣùgbọ́n kò sọ ìdí rẹ̀ fún un. Ní ọ̀gànjọ́ òru, Ìjàpá lọ sí ilé Àtíòro. Ó ké bí àkùkọ láti tàn jẹ kí Àtíòro lè rò pé ilẹ̀ ti mọ́. Ṣùgbọ́n Àtíòro sọ pé ilẹ̀ kò tíì mọ́, pé kí ó padà wá tí àwọn ẹlẹ́mu bá ti ń lọ sí oko ẹmu. Ìjàpá padà sílé, ó kó gbogbo akèrègbè jọ, ó so wọ́n pọ̀, ó sì tún padà sí ilé Àtíòro. Ó bẹ̀rẹ̀ sí ní fi wọ́n lura wọn bí ẹni pé àwọn tó ń lọ oko ẹmu kọjá lọ. Ìjàpá tún dé ilé Àtíòro. Ó ń ké pé jáde, ilẹ̀ ti mọ́, àwọn olóko ẹmu ti ń lọ sí oko, àwọn olódò sì ti ń lọ sí odò. Àtíòro dá lóhùn pé rárá o, ilẹ̀ kò tíì mọ́, jẹ́ kí àwọn ẹlẹ́kọ̀ọ́ kọ́kọ́ máa polówó ẹ̀kọ́. Ìjàpá tún lọ sí ilé rẹ̀. Ó kó ewé ẹ̀kọ́ sínú agbọ̀n, ó gbèrú. Ó padà sí ilé Àtíòro. Ó ń polówó pé ẹlẹ́kọ̀ọ́ yín ti dé, ẹ̀rẹ̀kọ́ o. Lẹ́yìn náà, ó tún lọ dá agbọ̀n sílẹ̀, ó sì padà wá kan ilẹ̀kùn mọ́ Àtíòro lórí. Àtíòro mọ̀ pé bí òun kò bá jáde, Ìjàpá lè tú àṣírí òun. Nítorí náà, ó jáde. Bó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ kò tíì mọ́ dáadáa, ó bá Ìjàpá tó jókòó níwájú ilé bí ẹni tí kò ní ìṣòro kankan. Gẹ́gẹ́ bí ìlérí, Àtíòro gbé Ìjàpá pọ̀n. Wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò lọ sí oko ìdí ọ̀pẹ tí ó jìnnà gan-an. Ìrìn àjò náà gbà wọ́n ní ọjọ́ mẹ́ta, wọ́n sì fò kọjá odò ńlá kan. Nínú gbogbo ìrìn àjò wọn, Ìjàpá ń hùwà burúkú. Bí ó ti ń tu itọ́, bẹ́ẹ̀ ni ó ń tọ̀, tó sì ń yàgbẹ́ sí Àtíòro lára. Àtíòro fara dà á gbogbo rẹ̀ pẹ̀lú sùúrù. Ní ọjọ́ kẹta, wọ́n dé oko igi ọ̀pẹ. Àtíòro gbé Ìjàpá sórí igi ọ̀pẹ kí ó máa jẹun lọ. Àtíòro lọ wẹ̀ nínú odò tó wà lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀ torí ìwọ̀sí tí Ìjàpá ti ṣe sí i lára. Ìjàpá jẹun títí ní àjẹranjú. Nígbà tí Àtíòro dé,
wọ́n dìjọ jẹun, wọ́n jẹun àti òró bẹ̀rẹ̀ sí ní di oúnjẹ èyí tó ń gbére lé. Nígbà tí àti òró sì di ẹrù rẹ̀ ní àdìtẹ́rùn, ó rán ìjàpá létí pé kó jẹ́ kí àwọn ò lọlé. Ìjàpá sì dá lóhùn pé kí ó máa bá tirẹ̀ lọ. Nígbà tí àti òró lọ tán, ó wá kù ìjàpá nìkan wàyí lórí igi. Ìjàpá rí eku kan ní orí igi, ó sì pa ó sì kọ ìlà dáradára sí i lójú. Ṣùgbọ́n nígbà tí ó fẹ́ padà sí ilé, ó rántí pé òun kò lè fò. Ìjàpá ké sí gbogbo àwọn ẹyẹ igbó pé kí wọ́n wá sí ìpàdé. Ó sọ pé ọba ni ó rán òun wá béèrè àlàáfíà wọn àti láti mọ ohun tí wọ́n bá fẹ́. Àwọn ẹyẹ sì fèsì pé inú àwọn dùn fún ìfẹ́ tí ọba ní sí àwọn, pé àwọn kò fẹ́ nǹkan kan. Ìjàpá ní ẹ ṣeun, mo fẹ́ lọ padà jíṣẹ́ fún kábíyèsí. Ẹ dá ìyẹ́ jọ fún mi láti fi padà sí inú ìlú, kí ẹ sì lẹ̀ mọ́ mi lára mínímíní. Báyìí ni àwọn ẹyẹ bẹ̀rẹ̀ sí ní dá ìyẹ́ jọ fún ìjàpá, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lẹ̀ mọ́ lára mínímíní. Olúkúlùkù wọn sì bá tirẹ̀ lọ, ó tún wá kù ìjàpá nìkan. Báyìí ni ìjàpá gbéra tí ó sì ń fò bí ẹyẹ padà lọ sí ilé. Bí ó ti ń fò lọ, bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ ń bọ́ sílẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan. Nígbà tí yóò fi dé ọ̀gangan odò ńlá, tí ó ní láti fò kọjá lórí rẹ̀. Ìyá rẹ̀ ti fẹ́rẹ̀ gbọ̀n dànù tán, yóò sì ti ń dé àárín odò yìí gan-an ni ìyá ara rẹ̀ tán pátápátá. Ó tiraka pé kí òun dé òdì kejì odò yìí, ṣùgbọ́n kò ṣeé ṣe fún un bí ó bá já sí àárín odò yìí. Nígbà tí ìjàpá já sínú odò yìí, ọ̀gangan ẹnu ọ̀ọ̀ni ló jábọ́ sí. Ọ̀ọ̀ni fẹ́ pa ìjàpá, ṣùgbọ́n ìjàpá bẹ̀ pé kí ó ṣe sùúrù. Ó ní olólà ni òun, àti pé òun pilẹ̀ wá bá ọ̀ọ̀ni ní ilé rẹ̀ ni láti wá bá kọ ìlà fún gbogbo àwọn ọmọ rẹ̀. Ìjàpá mú eku jáde nínú àpò rẹ̀, ó fi hàn ọ̀ọ̀ni gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìlà tí ó kọ. Inú ọ̀ọ̀ni dùn, ó bẹ ìjàpá pé kó má bínú ìwà àgọ̀ tí òun hù sẹ́yìn. Èmi kò mọ̀ pé láti ṣe mí lóore ńlá ni o ṣe wá bá mi nílé. Wò ó, ọmọ méje ni mo bí, mo sì fẹ́ kí o bá mi kọ àwọn méjèèjì náà ní irú ìlà tí ó wà ní ara eku àgbo náà. Ìjàpá wá dáhùn pé bí ó bá ṣe iṣẹ́ ńlá bí irú èyí, ọ̀rọ̀ náà wá gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yóò dára púpọ̀ bí o bá lè pèsè ilé ńlá kan fún mi. Fún iṣẹ́ ribiribi báyìí, o sì ní láti kó gbogbo àwọn ọmọ rẹ méjèèjì ọ̀hún sínú ilé náà. Ọjọ́ méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni iṣẹ́ náà yóò gbà mí. Nítorí náà, kí ebi má bàa pa mí ní ìdí iṣẹ́ ńlá yìí, o ní láti pèsè ọ̀pọ̀lọpọ̀ iṣu, ìkòkò, igi, epo, ata àti gbogbo nǹkan yòókù tí mú ọbẹ̀ dùn. Ọ̀ọ̀ni gbà láti ṣe gbogbo nǹkan wọ̀nyí, ṣùgbọ́n ó béèrè pé kí ní í ṣe tí o béèrè èròjà ọbẹ̀ nìkan tí o kò sì béèrè ẹran. Ìjàpá dáhùn pé kí ó má ṣe wàhálà. Ọ̀ọ̀ni tún béèrè lọ́wọ́ rẹ̀ pé níbo ni ìwọ ò ti máa rí ẹran rà nígbà tí ó jẹ́ pé àlejò ni ọ́ nínú àdúgbò yìí. Ìjàpá dáhùn pé èèyàn bá ṣe irú iṣẹ́ báyìí kò gbọdọ̀ jẹran. Ní ọjọ́ kìíní ni ìjàpá bẹ̀rẹ̀ iṣẹ́. Ó mú ọmọ kìíní, ó kọ nílà dáradára. Ó mú ọmọ kejì, ó pa á, ó sì fi jẹ iyán. Ní ọjọ́ kejì, Ọ̀ọ̀ni dé láti wá wo ibi tí ó bá iṣẹ́ náà dé. Ó kan ilẹ̀kùn, ìjàpá sáré wá pàdé rẹ̀ ní ẹnu ọ̀nà. Ó sì kìlọ̀ fún Ọ̀ọ̀ni pé ìwọ kò gbọdọ̀ wọ inú ilé, nítorí pé bí ẹnikẹ́ni bá wọlé bẹ́ẹ̀, gbogbo iṣẹ́ ìlà kíkọ náà yóò bàjẹ́. Bí o bá fẹ́ wo díẹ̀ nínú iṣẹ́ náà, dúró níta, èmi yóò wá fi hàn ọ́ níbẹ̀. Ọ̀ọ̀ni sì gbà bẹ́ẹ̀. Ìjàpá wọ ilé lọ. Ó mú ọmọ kìíní tí ó ti kọ ìlà dáradára, ó sì fi hàn. Inú Ọ̀ọ̀ni dùn dé ìdí. Ó kí ìjàpá kú iṣẹ́, ó sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ní ọjọ́ kejì, ìjàpá tún pa ọmọ Ọ̀ọ̀ni kan jiyán. Ọjọ́ kọ̀ọ̀kan ni ó ń ṣe báyìí tí ó fi ọmọ Ọ̀ọ̀ni jẹ iyán tán. Ó wá kó gbogbo egungun àwọn ọmọ Ọ̀ọ̀ni tí ó ti pa jiyán jọ sí ojú kan náà. Ó sì ti ilẹ̀kùn. Ó bọ́ sí òde, ó retí Ọ̀ọ̀ni. Kò pẹ́ púpọ̀ tí ìjàpá ti dúró níta ni Ọ̀ọ̀ni dé. Mo ti parí iṣẹ́ ìlà náà, ó sì dára lọ́pọ̀lọpọ̀ tí a kò lè fẹnu sọ. Mo kìlọ̀ fún ọ, bí mo bá ti fún ọ ní kọ́kọ́rọ́ ilé, o ní láti ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀, kí o sì jẹ́ kí n lọ jìnnà púpọ̀ kí o tó di pé o ṣí ilẹ̀kùn wọlé. Ọ̀ọ̀ni dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀. Ó sanwó ribiribi fún un nítorí iṣẹ́ ìlà tí ó ṣe fún àwọn ọmọ rẹ̀ méjèèjì. Ìjàpá rí ọkọ̀ ojú omi kan wọ̀. Atukọ̀ rẹ̀ jẹ́ àdìtí, ṣùgbọ́n ìjàpá fi ọwọ́ júwe pé kí ó gbé òun dé èbúté. Ọ̀ọ̀ni ṣílẹ̀kùn, ó wọlé, nírètí pé òun yóò rí àwọn ọmọ rẹ̀ méjèèjì tí wọn yóò ti di arẹwà.
ṣùgbọ́n dípò bẹ́ẹ̀ egungun àwọn ọmọ rẹ̀ tí ìjàpá ti fi jiyàn lórí. Ọ̀ọ̀ni bú sẹ́kún pé ìjàpá ti pa gbogbo àwọn ọmọ òun jẹ, ó sì bẹ̀rẹ̀ sí ní lépa rẹ̀. Ọ̀ọ̀ni ti ń lé wọn, ìjàpá sáré sọ fún awakọ̀ yìí létí pé ohun tí Ọ̀ọ̀ni sọ ni wípé bí wọn kò bá tètè wa ọkọ̀ kúrò dé èbúté, pípa ni òun yóò pa wọ́n. Kí ni awakọ̀ gbọ́ èyí sí? Kíá ló jára mọ́ ọkọ̀ wíwà náà. Ọ̀ọ̀ni bá wọn ní èbúté, ó sì fi èrò náà ọkọ̀ sì fọ́ yángayánga. Bí Ọ̀ọ̀ni ti gbìyànjú láti ki ìjàpá mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni ìjàpá sáré wọ ihò alákàn. Ọ̀ọ̀ni na ọwọ́ sínú ihò yìí ṣùgbọ́n kò rí ìjàpá mú. Ọ̀ọ̀ni sì gbìmọ̀ pé yóò fi iná ta ìjàpá jáde tàbí kí ó kú sínú ihò yìí. Ìjàpá gbọ́ gbogbo ohun tí Ọ̀ọ̀ni fẹ́ ṣe fún un. Bí Ọ̀ọ̀ni ti kúrò láti mú ohun tí yóò fi dáná ni ìjàpá ti yọ́ kúrò nínú ihò alákàn náà. Ọ̀ọ̀ni padà dé tí ó sì dá iná ńlá sí ẹnu ihò náà. Bí ó ti ṣèyí lọ́wọ́ ni ìjàpá yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde tí ó sì fi gbogbo agbára rẹ̀ tí Ọ̀ọ̀ni lu iná lójijì tí Ọ̀ọ̀ni sì lè tọ́ọ̀kì lẹ́sẹ̀kẹsẹ̀. Ìjàpá sì kó gbogbo iná lé lórí kí ó lè jiná dáadáa. Ìjàpá di ẹran Ọ̀ọ̀ni dáadáa kí ẹnikẹ́ni má bàjẹ́ níbẹ̀. Ó ṣe ń lọ lọ́nà, ìjàpá pàdé àgbọ̀nrín. Ó sọ pé òkú ìyá òun ni òun rù, òun sì lọ sí. Àgbọ̀nrín bá dárò. Àgbọ̀nrín sì fẹ́ràn láti ràn lọ́wọ́ ṣùgbọ́n ìjàpá kò gbà. Ìjàpá pàdé oríṣiríṣi ẹranko lọ́nà tó sì ń sọ ìtàn kan náà fún wọn. Nígbà tí ìjàpá pàdé ẹkùn, ẹkùn béèrè nípa ohun tí ó rù. Ìjàpá sọ pé òkú ìyá àwọn ni. Ẹkùn ti mọ irú èèyàn tí ìjàpá jẹ́, ó sì ní kí ó sọ òkú ìyá rẹ̀ sílẹ̀ pé òun fẹ́ wo ojú ìyá ìjàpá. Ìjàpá kò gbà ṣùgbọ́n ẹkùn fi agídí sọ kalẹ̀, ó sì rí i pé ẹran Ọ̀ọ̀ni ni. Ẹkùn bú ìjàpá pé òpùrọ́ ni, pé kó gbé ẹran nìṣó nílé, pé òun kò ní fún ìjàpá jẹ nínú ẹran náà. Ìjàpá ń rò lọ́kàn ohun tí yóò ṣe láti bọ́ lọ́wọ́ ẹkùn. Bí wọ́n ti ń lọ tí wọ́n dé ìdí igi ńlá kan ni ìjàpá sọ fún ẹkùn pé irun rẹ̀ kún, pé onídìrí ni òun, kó jẹ́ kí òun bá di irun rẹ̀. Ìjàpá sọ pé kó fi èékánná rẹ̀ ya igi ìrókò. Nígbà tí ẹkùn sì ṣe bẹ́ẹ̀, ìjàpá bẹ̀rẹ̀ sí ní lọ irun ẹkùn mọ́ igi gangan. Nígbà tí ìjàpá ṣe èyí tán, ó ju ìlarun sílẹ̀. Ẹkùn sọ pé kí ó jẹ́ kí òun bá mú ìyarun náà nílẹ̀ ṣùgbọ́n ìjàpá dáhùn pé ó sọ fún pé èèwọ̀ ni, pé bí ó bá dán wò gbogbo irun rẹ̀ náà ni yóò tú. Ẹkùn sì gbà pé kí ìjàpá lọ mú ìyarun náà. Bí ìjàpá ti rí pé ẹsẹ̀ òun tẹ ilẹ̀, bẹ́ẹ̀ ni ó yẹ ìjókòó mọ́ ẹkùn nídìí tí ẹkùn sì bẹ̀rẹ̀ sí ro dirodiro tí ojú rẹ̀ sì ràn kankan bí èyí tí yóò yọ. Ọ̀rọ̀ yìí burú fún ẹkùn tó bẹ́ẹ̀ tí kò ṣeé ṣe fún un láti kébò sí. Nígbà tí ìjàpá rí pé ipa ẹkùn ti pin, ó tú ẹran Ọ̀ọ̀ni sílẹ̀, ó jókòó, ó bẹ̀rẹ̀ sí ní yá jẹ, ó sì fi ń la ẹkùn lójú. Bí ìjàpá ṣe jẹ gbogbo ẹran Ọ̀ọ̀ni tán nìyí láì bu ẹnikẹ́ni jẹ. Lẹ́yìn náà ó bá tirẹ̀ lọ, ó sì fi ẹkùn sílẹ̀ nínú ìpọ́njú ńlá yìí. Ẹkùn wà ní inú ipò ìṣòro yìí fún odidi ọjọ́ mẹ́ta gbáko kí ó tó di pé àwọn ẹranko múra gba ọ̀dọ̀ rẹ̀ kọjá. Kò sì sí èèkàn kan tó dúró láti ràn lọ́wọ́ nítorí ẹ̀rù bá wọn kí ẹkùn náà bá pa wọn jẹ. Níkẹyìn ìgbín dé, ẹkùn sì bẹ̀ẹ́ kí ó wá tú òun sílẹ̀. Ìgbín gbà láti ṣe bẹ́ẹ̀. Ìgbín lò odidi ọjọ́ méjì kí ó tó lè fà dé orí igi ìrókò náà. Ó sì tú ẹkùn sílẹ̀. Ẹkùn kò ní agbára kankan mọ́. Jìyà tí ó já lulẹ̀, ó sì wà nílẹ̀ níbẹ̀ fún ọjọ́ méjì. Ìgbín tún lo ọjọ́ méjì mìíràn láti fi sọ̀kalẹ̀ láti orí igi ìrókò. Nígbà yìí ẹkùn ti sọjí, ó sì mú ìgbín, ó fi pamọ́ sí abẹ́ ìràwé kí ẹnikẹ́ni má bàa lè ṣe ní jàǹbá. Láti ọjọ́ náà ni ìgbín ti ń gbé abẹ́ ìràwé. Lẹ́yìn náà ni ẹkùn bẹ̀rẹ̀ sí ní fi gbogbo ọjọ́ rẹ̀ wá ìjàpá kiri. Lẹ́yìn ọdún méjì tí ó ti ń wá, ó bá a pàdé ní ọjọ́ kan, ó sì kì í mọ́lẹ̀ láì bá sọ ohunkóhun. Ṣùgbọ́n ìjàpá mọ ohun tí ó ṣe, ó sì sọ fún ẹkùn pé kí ó ṣe òun pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó ní òun mọ̀ pé ikú ló tọ́ sí òun, ṣùgbọ́n bí ẹkùn bá fi ara balẹ̀, òun yóò kọ́ ní ọ̀nà tí yóò fi pa òun. Ó ní kí ó mú òun lọ sí ilé rẹ̀ kí ó sì kí òun bọ inú àbàtà. Lẹ́yìn ọjọ́ mẹ́rin òun yóò ti kú. Ẹkùn ṣe bẹ́ẹ̀ nítòótọ́, ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ mẹ́rin ẹkùn lọ yẹ̀wò, ó sì ti sanra dípò kíkú. Inú bí ẹkùn, ó sì pinnu pé òun yóò lọ ju ìjàpá sínú igbó. Nítorí náà ẹkùn gbé láti lọ sọ́ sínú igbó. Bí ó ti ń lọ lọ́nà, ó pàdé bàbá arúgbó kan lọ́nà. Bàbá yìí sì bi léèrè pé ibo ló ń gbé ìjàpá lọ. Ẹkùn dá lóhùn pé ẹ̀ṣẹ̀ ni ìjàpá ṣẹ̀ òun, nítorí náà bí òun ṣe fẹ́ lọ jù sínú igbó. Bàbá arúgbó náà sọ pé ìjàpá kò lè kú.
bàbá arúgbó yìí ní kí ẹkùn lọ fọ́ ìjàpá mọ́ orí àpáta, ó sì lọ fọ́ mọ́ orí àpáta títóbi kan. Igbá ẹ̀yìn ìjàpá fọ́ púpọ̀, ṣùgbọ́n òun pàpà kò kú rárá. Inú ẹkùn dùn pé ọwọ́ òun ti tẹ ìjàpá ọ̀tá òun, ó sì padà lọ sí ilé rẹ̀. Ìjàpá bẹ àwọn aáyán àti èèrà pé kí wọ́n sa òun jọ, wọ́n sì ṣe bẹ́ẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n sì bá tiwọn lọ. Lẹ́yìn náà ni aláǹgbá ń ré kọjá níbẹ̀. Ìjàpá sì bẹ̀ ẹ́ kí ó bá òun dán ẹ̀yìn òun. Aláǹgbá náà gbà láti ṣe ìrànlọ́wọ́ fún un. Níbi tí ó ti ń bá ìjàpá dán ẹ̀yìn rẹ̀ dáadáa lọ́wọ́, ìjàpá ti ń lé e mú tí ó sì ń sọ fún aláǹgbá pé kinní kan ń rùn. Ó tó ẹ̀mẹrin tí ìjàpá sọ pé òun gbọ́ òórùn burúkú náà. Nígbà tí ó ṣe, ìjàpá sọ rérérére pé aláǹgbá yìí gan-an ni ó rùn bẹ́ẹ̀. Inú bí aláǹgbá yìí, ó sì fi ìjàpá sílẹ̀ láì bá dán ẹ̀yìn rẹ̀. Bí ẹ̀yìn ìjàpá ṣe rí rákúrakú títí di òní olónìí rèé o. Ẹ ṣé tí ẹ bá wa dé òpin ìtàn. Tí ẹ̀yin bá ń gbádùn àwọn ìtàn aládùn wa wọ̀nyí, ẹ jọ̀wọ́ ẹ subscribe sórí YouTube channel wa, ẹ like, ẹ comment, ẹ share fún àwọn ìtàn aládùn mìíràn. Ó dàbọ̀ o.